Nigeria, as in battle of my day, a batting my money. But I did you why in the Kalon with your dove. Thomas, what about the Rua in Amoya Tiaria? I'm not laughing. I'm when you're laughing like you. Benny, in Tofa, if you're not laughing, ta fat balo gunto won lo ati eyin de ro to ko won lo emi omo ke won je olopa lowo Nigeria mo ti ri ki won je olopa lowo osu e wa won lase wa e wo di senator kan soso e lo wo owo ti senator kan gba pe ko fi se nkan si state e lo wo e mo la je Buhari o soro e request se pele senator mo lu yin ni pe e lo lo n gba lodun kan pe office nkan si state re Hello, Woni. Ela kun ejo kan yan wa lodo mi. Ke ba mo pa awon oloselu wa to awanu Olorun. Allah. Senator kan soso e woye tin gba lodun pe ma oko lo lu e lo fi se kan silu. Kini senator wa se silu? Ina wa iseju ko gan ni. Omi wa ohun ti e wa rara mo ona wa inin dankini koko yi ki won wa se awon olopa tolorun wa da fun wa to pe e lo ilu mi ni Saudi Arabia won san wo olopa won san wo driver e lo Cairo won san wo driver won san wo olopa kan to san wo gugun ti je gugun ose ya ma won olopa ti wa e so won di ntan ba ri mo si olorun mo like awon olopa o awon na ya n wo e je wa lowo ni seyin na na ni wa ni is that a really reason? What are you? Yes. Any complaint? And that can only get an issue together. Ah, sorry. Ah, Nifuel. Impan Woto Painta, Nifuel. I'm not in way because I want all up when I go out. Embolati by Yellow University to my party paper. Auto can be a rumor. Call anything. Awa de Makula. La baba awon original ole la ilaha won pa yan loju wa bayi ni ba won wa tanan se mi ki le ni ase nkan loju ele yan mo kunle fun dede aburo yan mo ni esa ni nkan ka fi 50 naira lo mi sa o ni elo mo ni 50 naira ni sa o wa tanan se mi ba oni afa mo ni rumo mo da si gangba won awa ni afa ni yin ni mo ni be ni sa afa ni mi gbogbo to wa gba lowo ti mi wa da pada loru ni ga ba go meto oru o wa da pada fun oni ejoko bayi o wa joko joko ti mo joko ni wa fo kan sa da pe iki ato la to pe o alabi alopa alopa iki ato la to pe o alabi alopa alopa ko ba ba ru ra yi mi oni wa si agba e afa wa dada mo ha afa mi mo wa joko le oju mi won dunbu eyan ti olowo oju mi won ni kenin kan te eyin sawan bayi ah eyin o le te ba mi eyin ibu yin wa mo ko ni da fun yin loju mi e won ti olowo won wa mu blade tuntun no money seri won ko telomi nsin jo bayi won ko won bodo ke e je wa nsan su mo wa duro bayi ah olop asolopa kan benu moto wa ase agbada lowo le aso a tete mo o sa ka bayi nbo wa ya awa rin sa ada rin kan o se wa bo mani oga so you are a policeman oni eh eh si rescue oni eh oni na policeman I get mama for house e wa wo ya ta fin ji olopa lorede Nigeria e wo ya ta won lase wa fin ji olopa lorede Nigeria bi ba gba olopa na o ye kun o daju dbo o ye ke daju ni a sinoto te ko mo ja le leyin e wo yin wo hun gbogbo owo ti won je yin won yin won je olopa lowo olopa o tu wa boro da sele boloko ba da sele Nigeria a si agba kan Nigeria enu pa ri won lasan ni okan sin bale
àwọn elépo adasẹ́lẹ̀ ẹnìkan ò ní mú wọn sí tíṣà adasẹ́lẹ̀ ẹnìkan ò ní mú wọn sí àáfíà ajé ọlọ́pàá nàìjíríà yìí púpọ̀ ní wọn jáwọ kọ́ àwọn ọlọ́pàá náà ò ṣe tó wọn àánú àdúró lójú ọ̀nà wa ní yẹ bàbá ṣẹ̀ṣẹ̀ ń wá pépà pé yọ pépà yẹn ẹgbẹ́ wetin concern me with paper mú pépà mo fẹ́ jẹ ni mú kíní wá a rí àwọn fín a máa wọn ọkọ ìyá wáyé àwọn èyí sọ̀rọ̀ ẹ bá ṣe ọkọ dúró wáyé mo ò ní pé o dúró tí ọ̀nà òbí dúró àwọn ọmọ wà pé o yà come now ẹlòmíì mọ́tò rẹ̀ ẹlòmíì ṣiṣẹ́ lọ́wọ́ bá into one kick ẹ̀ nígbà tí ń wò wọ́n bá èèyàn dúró bí orin mi báyìí. Torí náà ọ̀rọ̀ Nàìjíríà fi lé Ọlọ́run lọ́wọ́ àwọn tó gba òmìnira fún wa bàbá wa níbi rè òmìnira àwọn tó gba fún wa láwàní ni wọ́n wé. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ṣeun bẹ́ẹ̀ ti dákẹ́jẹ́ òun. Láwàní ń làwọn tó gba òmìnira láwàní ni wọ́n wé ni wọ́n gba òmìnira Nàìjíríà. Ìjọ àwọn òmìnira yìí àmọ́ ni àbá pé ẹ sì tún fẹ́ gbòmìnira fún Nàìjíríà. Ìjọ àwọn ti gbòmìnira ọ̀hún mo bí ọmọ Nàìjíríà kìlàjírí àjíròore àjírí dùnú nílùú Nàìjíríà àjírí kẹ́ nílùú Nàìjíríà àjírí nkankan ìnira la ń jírí à ń sì ń jíríà ni wọ́n fi ń pè é Nàìjíríà. Àlọ́ ayé tó lè bá dùníyà dá ẹ̀ dùníyà lè ṣàníkà kà má dáhàkà dàrò kàṣàkà dàrò yàbùkìkà. Ẹ dákun ọ̀gá sójà. Ẹ ò tẹ́lẹ̀ láàrin ẹ kílí àbẹ̀ wọn àfẹ́rẹ́ nìkankan bẹ̀ mọ́ èyí tí ọba ti gbọ́ ẹ sambú túyún lékún èèyàn jẹ́jẹ́ ni sójà eléyìí ọ̀dà báwọn bí n bá ti ń gbẹ̀yàn ọmọ ṣákí ẹ lákọ̀ọ́ yẹn máa dáhùn bí ìgbà tá a wà ní bígbàtà wà ń kì í sí lánàá bàbá lẹ́yìn ọmọ kì í sí wọn ó sì dáhùn yàn kàn ẹ̀yàn ọmọ ṣákí àṣẹjọ́ ta gbòmìnira ìyà là ń gbà bàbá sàmánú pdp ẹ wo bí ẹ bá dé alọ ọbásanjọ́ máa lọ ọbásanjọ́ lọ tán àṣẹ wàhálà ò lọ rárá tẹ́wọ́ níta ní rúlù nàìjíríà ọbásanjọ́ ni ẹ dákun ẹ wòlú wá ẹ wẹ́rẹ́dẹ̀ẹ́dẹ̀ nàìjíríà ẹ̀yin ò sì ṣe wá ǹjẹ́ ẹ gbádùn mẹ̀kúnnù lù ìjà gbádùn ẹ lọ wo ghana ọbásanjọ́ ọlọ́ọ̀bá wọn ṣe 35 years tí náà wọn ò ṣẹ́jú ẹ wo bàbá ọmọ nàìjíríà ò rí iná lò ẹlẹ́dẹ̀ẹ́ ọbásanjọ́ wọ́n sì ń lo èsì ọbásanjọ́ bàbá àyábọ̀ ṣé jésù náà sì sọ̀rọ̀ eléyìí ẹ wo nàìjíríà ẹ̀wọ̀ ẹgbẹ́ ti wá pé pdp ń bẹ ac ń bẹ ekinní kan ẹni ad ọlọ́run sanu wa ń bi eléyìí ni òun náà ń bẹ gbogbo ẹ̀ ń bẹ bámú ń wá ń bi ọmọ nàìjíríà yé nàìjíríà ibo là ń lọ tàwa àtàwọn ọmọ wa. Ẹ wo léèwé nísìn àwọn olówó ọmọ wọn kan sí public school mọ́ wọn kò oògùn ọ̀rọ̀ léèwé tí wọ́n iléèwé kan bẹ́ẹ̀ ńlọrin romix wọ́n san 4 kinní kan per term 150,000 oṣù mẹ́ta péré 400,000 wọ́n san ẹ lọ wo ọmọ ńbẹ bámú ẹ ráwọn ọmọ tí wá làyìlà àmọ́ lọ́hún ọmọ ọmọ sẹ́hún bá a ti ń kàún ní 400,000 náà bá wá kà tán àwọn náà wá ń ṣe ss lẹ́yìn àwọn ọmọ tiwa tó lọ public school ẹ ráwọn tiwa bọ́tìnì ẹyọ kan níbẹ̀ yàn wọ́n fìgbà lẹ̀ mú kan ní ọwọ́ amú eékún nígbà tó rí gẹ́d mọ́sítà ń bọ̀ ọwọ́ àfin báyìí wọ́n sì ń bẹ lórí láyìn wọn pé we are acpp
why koja won fe ri bi to ya hun we saw we are yes principal wan go headmaster ni open your ni na eh sir no we saw we are la ilaha illa allah Olorun wa ni won se kisa fun yin gbogbo eyin olowo allah gbogbo eyin olowo to se gbowo nigeria ile ragabo awon mo yin mo wa yo lara won omo yin amo mu bo omo yin omo mu kokeni omo yin omo mu heroin omo yin won mo se cult gbogbo n to le awon mo yin won mo ba nbe be eleyi omo senator be eleyi omo minister e le ro ma fa nbe e lo wo gbogbo dada e da ko do wo yin yin wa wo bo nigeria n lo nigeria wa ni nbo la wa lo e o nigeria ti ri omi wa ni o wa yin ina wa ni lo pipipi gbogbo awon weather nkankan wa do lokada ngba mo sa jeun iyawo nbe nle o ri piara o ngo si miti go si miti le melo le din din se yin go kini ma okada ni biriki la mi koko lo so laaro ngba ti ore nikankan pe sise o si mokada re ngun ki ewon ton so nigeria da njo al kiyama awon alase nigeria won si agbako allah ngba olorun da tsunami oda fa won alukan akramakallah volcano o ne ma jade nla won alukan so doctor abi ben gbogbo n tole o ne ma jade la won alukan akramakallah won wa nbi olorun le re pe iwo olorun e se ah o si wa yo nigeria eh nigeria e se awon oni volcano ni ah olorun la won alase won volcano kini ngo wule tu da soro ti won si awon alase nigeria volcano ah iwo olorun nbo ni volcano lo da tsunami tu wan ko olorun leyin e barabale e ra won alase nigeria fun rara won tsunami allah se won mo da mu wa ni nda mu wa o tu ku kan e wo lo tu ku nu kini won to won ni wo olorun earthquake nko afale ya ni gbogbo olu e se nigeria olorun ni ọ̀rọ̀ àwọn president wọn àwọn ọba wọn àwọn tí wọ́n jọba lélẹ́rí ọ̀rọ̀ àwọn ọ̀gá àwọn tí wọ́n sọ̀gá lélẹ́rí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àwọn tí wọ́n sọ ọlọ́pàá lélẹ́rí ọ̀rọ̀ àwọn sójà àwọn tí wọ́n ṣe sójà lélẹ́rí gbogbo wa yan yan àwa gan ni earthquake allah kò dààmú nàìjíríà wa náà là ń dààmú ara wa iná jáde lérí òkè kan òkè ló ń gbẹ tí kò tó bẹ́ẹ̀ ń lu mi tí náà ti jáde tanko n volcano ó sì wọn lọ pa ìmọ èèyàn ẹ ojú ọgbẹ ti tìǹbẹ ńbẹ nǹkan kan jáde nínú ẹ mábùlà nínú ẹ ọlọrun ni mo mọ kété ké mo ṣe nǹkan fún nàìjíríà àwọn tí ń dà wọn jẹ gan earthquake ni wọn mọ quake wọn ni wọn máa ń quake wa bí wọn ò quake wa àwọn òṣèlú ń jọ àlìkè àmọ bọkàn bá ti kú nú àwọn olóṣèlú tá bá ti ń gbé bọ báyìí àwa tá a bá ní làákà ìlàwọ àdúrà báyìí pé o ìtìgi náà jà nínú ọmọkàn wọn tó ń gbé lọ àwọn kò sí òótọ́ kankan lọ́dọ̀ olóṣèlú ọlọ́run pé làánà tún láàyè alàlẹ̀ káàsì bíi náà ọ̀dọ̀ àwọn olóṣèlú lọ parí sí wọn ó ṣe mítìnì nísìnyí ok mr saraji you are going to be our next governor inú eléyìí wọn ti nù yóò tún máa lọ ta ogun mọ́tò pé àwọn jíìpù ló kú tó wọn mọ ọgùn wọn ń jẹ ọ lọ tán báyìí afá ńgbà tí ọba di àṣùbà mọ́jú wọn ìtúkọ̀ mítìnì lóru wọn tó bá ń sọ òyìnbó kò kí ń sound dáadáa ẹ jẹ́ káwọn mr gani wọn ò pé rájí mọ́ o òun yọ ọ kí n lé ní ti ń péyàwó ẹ first lady ọ̀nà kí dádì wa adúgbẹ́lẹ́dẹ̀ ọlọ́ ẹ wà wọn olóṣèlú ẹ̀yin olóṣèlú ẹ̀gbádùn ẹ obi ẹ da nàìjíríà dé ẹ obi ẹ bá nàìjíríà dé ẹ wo owó tí sí àmọ̀ ní local government kan ẹ dọ́kun ẹ farabalẹ̀ ẹ wo owó tí sí àmọ̀ ní local government ẹ yọ kan lásán ẹnìkan ṣiṣẹ́ bọ̀ ní nàìjíríà for complete 76 years ó fi sin orílẹ̀-èdè yìí kò rí block 1000 kó sẹ́nu ọ̀nà rẹ̀ ẹnìkan wá jẹ sí àmọ̀ ní oṣù kínní oṣù kejì ń wá lọ ọkọ yálà yálé tẹ́ sọnù nínú ẹ̀ bó lẹ́ ti ròyìn wájú ọlọ́run bóòlù ẹ ti ròyìn wájú ọlọ́run ìlú kan tí wọ́n ń bẹ lọ́nà àbáyìí nílùú ọ̀hún wà ní sí obìnrin tún ni gómìnà tiwọn àfikọ́lọ́mọ́jì ó débẹ̀
Ike adola dogbe alafi alopo lopo Ike adola dogbe alafi alopo lopo Kola ba vudu ayi mi Oli wasi agbae afa dada Isaki afa mi oni te o Ami afa mi oni ti o Ami Oli wasi agbae oni ku o Ami Ami labata oni rein Ami Alekuka lola olohun oba Ike atola tope o Adami alopo lopo o Ike atola tope E ba wi Alavi alopo Ah, ekombe. Olo babudu rai mi, oni wasi agbae afa wadada. Ansare, ansare, edakun gbogbo eyin Godfather Nigeria, eronu kele kure. Gbogbo eyin Godfather oloselu Nigeria, eronu kele sunre. Emi o ti rupe kure esunre. Beni. Bi e tan ba loyi. Ah, nguru be. Ade ribu waye dada nti o ku dada gbogbo alumangiri won nijo ti fun won lowo Allah awon afoju onijo ti fun won lowo oko le ta foju oko afifa la ila Olorun o ke ade ribu amen gbogbo awon afa ti won ba debe odun ko tun la awon afo ti debe yo ma afuka luku leran fun rara re na ni o gbe iwe dani afa le kini meran ngba ma jade lo afa le kini meran Ben ti po to tun ko wa fun to yo se ha tan won o tun ara Ben lo nje Olorun ni ma se yun lo won na mo bayi unu sare re Eyin oloselu to ni eko lepo fo won ale yin Eni sun re Amen Masalasi adugo baba yin etun ko Last week Masalasi adugo baba yin mi ba ni ayi ala won gbo yun mo solati lasan Eh last week asibe en wa ra jeep kenke en ra fa won leyin eyin oloselu toni eyin nu ni olohun nu ni awa nu ni o dijo alkiyama Allah eh leni kan ji odibo fun yin afawa iboyawo yin atawon iya yin to bi yin ko le gbe yin wole awa mekunu na ni osibitu wa ko sogun eri ina wa agbadun a tin sanwo e ero mi wa arilo a tin sanwo e owo lewe eno wa bi mo bi mejo bi meji lokun lewe mefa yoku e lo kose ibi se soyin wa kun gelete eyin o se lu e sin bembe baba wa ya e mo wa kuro e community wa ma gbe kanga eriyin yi kanga ta won mo yan ja si baba ya eh si beruku afa blazis oloje kile nwa lara aye gan te fi dupo un gan kile nwa kile nwa olo te fe gbo ti mo fe sadua yi won gba oro yi wa anna rajulaini arolu mo ba odupe ori okunrin meji tanasa fi ardi won wan ja lori lele fa antakallahu ta'ala jidala ori in wo di pio wa eyan to lohun kanju in gbadun qur'ani ko a lo mo olohun kanju ni fa akrabakallah in ja like bo ti wa yo ko to ti ko ma lo rin ni o ye ko hale ko kan olopa wa yin ho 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 ko du oyan yin awon kan ro du oyi ko na kan ti na dani eni kan je ni kan lo ara mo wa ah soja nawo si won oko oko kun wa galugo duo to ga ti e ah ehn fa antakallahu ta'ala jidara bo ma ro ni bo ba se soja wa si ni lari wa jeje wa jentu eni lo mo lo ni ko se han han tanasa afi baba olori baba jolopa olopa won won igba bribe tanasa afi ardi omo olori baba si je olowo yo na dada e ran olowo wa tin nawo ni tanasa olosolu lorin yin dada ni won
asan awon lo telu lorin ko si gidaga inawa ke ku olohun ojo da fun awon lo silu ti an lorin so da kita ah an gbarun lorin gomina ti wa to ni ah bukola olohun ojo da fun amen gbogbo nta ni gbogbo la wa ni ah loko tele ati loko an se miliki rara wa gomina ina loko se fun wa be ni irori ani bridge rara o de bayi o se bridge fun wa omo nbe ko mo nbe o beautify ilu wa allah bukola de stadium kan la ni o di meji sa wa ni sa dua fun eleyi omi wa ya ni ina wa yuni owo bi lapo kaluku ah bukola emi ri ogun eyin oselu enu olorun oya fa antakallahu ta'ala jidara eyin saki e ri bi ti won tin ja yi in bi ta won okunrin mejeji tin ja yi alapa kan to woku legbebe alapa ni wa nsoro فقالت او وا وي باي الدنيا شيء لا ينفع اري ان با مو سورو نيفا ان بيجي تي وان جا وان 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 دجي كو تاني ان سورو اسي غانا تو ووكو ني ني سورو اي وا غو كيلو دي تي فين سورو او واني اه وني الدنيا شيء اي بيجي ايه تي تي وا نو اي شيء لا ينفع in kankan ni ti ola nfani wana bo ti wu ki yawo ori ogbadun re to bo ba ti ku ti etan aduniya bo ba ti ku ti etan yawo ma ke kaza mo le re yan bi sifu mo ti sifu baje nu akramakallah e waye ko le re yan bi sifu mo to won sin wa nfowo gba leyin e mo ti je oya kia ga ba won mi mo ran ti sifu ni sele wa lale e won to lohun na ti sifu iwa don ba nlo aye lowo o ya sare ko le ri sare wo aduniya shayun la yanfa aye ta wa nu e la yanfa ko san fa ni nbe wa naimu azailu ikenu e orilegbe orowo na ora sowo oron jeje ora ye ze ora ye lo ninu aye na za ilun yo pada iye to ba ya won ba ti lo yo dofo to ba ya le anni kuntum mulika amiral muluki eni tin be nu alapa ni soro fun o o wa ni le anni emi tin ba yin soro nu alapa yi kuntum mulika minal muluki mo ti joba ri inu awon oba laye malaki tun duniya mo se joba aye mo joba mo pase otun mo pase osi mo lo waju mo si leyin in joba laye na alifasanati 1000 years ni mo lo 1000 years le fin joba Fuma siri tu ramima Mba jose Mofo Ah kakumi Alifa asanatin Mama tundo Mwantu komeni Mwantu wa logon mwadu Ekbe mwadu Ode gwe mwadu melu Fuma akhazani khusafu Awanti mama kukukom Akramakala Awanti mama kukukom Alama wa ha un bi un wa wa amalina won fi mi mo koko faster amilitu alfasanatin won fi mi mo koko won lo mi ki laye na injo mi won apon injo won o fi re ogi won fi mi re injo won o fi mi ru amala won fi mi ro koko ri mo tun wa wa be won lo mi sigba won lo mi sawo egberun odun o tun ti melo fakasanitu boya mo fo wa siri tu turaba mo di egbe wa akhazani tawabu wa amalina libaita e ra won ti male awon de won mo male won mi si yanrin won tun ha mi
tu fais même c'est menti. Wa ana fi hadha al-jidari kaza wa kaza sanatin. Emi tin ba yin soro yi, yin tin wa nbe lara la pa lete duwo ti yi, iye odun bayi ni mo ti wa nu e. Falima tatana sa'a fi hadha al-aridi. Kilo wa se yin ten wa nja lori ile nle yi. Falima e ka melo. To ba to nbe won mo yagbe ni owo. Àwọn tó yà lánàá bàbá bá mi oko bá mi oko lógun njọba mi oko kú bá mi oko rọra àgbóléyá á lè tó burú làwọn fẹ ẹ bá mi oko tó lógun àwọn aláwọn ń gé kíní kíní tí ó jẹ ń gé kíní wọn máa pọkọ ẹran yín kíní kan ẹbẹ ètútú bàbá lòun mí sí ẹ pọ ẹran ṣe bí wọn ń tarí sí òun báyìí ni òun wà lẹyìn. N ba bọ̀ dí àfà ọ sọ síbi àmì oko dé ojú kan òun náà bàbí oko dákẹ́ sí. Allah gbàtò ògùn tí bàmí oko ní ẹyin bàmí oko ẹni nkankan ẹni tàgbò. Fàlímọ̀ tẹ́tẹ́nà sàánì fi hànzẹ́ láàrin ni. Ìwọ̀n bá wọn sọ̀rọ̀ pé èyí ṣe tẹ́ wá ń jà lórí ilẹ̀ lẹ́yìn ayé lásán ayé tọmọ bí ń tín ayé tọbọ̀ gbọdọ̀ pé bẹ́ẹ̀ ni èmi mọ́ láyé. Ayé tójú yóò gbọdọ̀ sọ pé bẹ́ẹ̀ ni mi mú láyé àwọn àfáàní kan ló ń bọ̀ láyé wọ́n bá kú wọn ò sì ní kú láyé. Ṣé ìwà ádámà níjọ wọn ti lọ bàbá ọ̀tán láyé lòní bàbá wà láyé àgbà níjọ wọn ti lọ ààyè pariwo wọn alábìnú ààyè pariwo wọn ìkókóró ààyè pariwo wọn tántánmọ́ ààyè pariwo wọn àsukuti ààyè pariwo wọn bàṣàrù ládàgbà ààyè pariwo wọn gbogbo àwọn táàkà wọn yóò oníwúrìdì ẹlẹ́hà gáálí ààyè pariwo wọn àfa àwárí máa ń rí ààyè pariwo wọn mèmọ́sà lọ́jà gbọ́rọ̀ ààyè pariwo wọn bàbá wa ní zòòrò ọmọ híyà bẹ̀lgọ́rẹ̀ ààyè pariwo wọn bùbẹ́ kùmbúrí kàràtú ààyè pariwo wọn èyí ṣe tí wọ́n kú tí wọ́n wá kú láyé. Àwọn àfáàní kan lọ́wọ́ ń bùn kọ́sẹ́ tí ọ̀bẹ ṣàdúrà láyé ní tí wàá pè ọlọ́run mọ́sà wọlá pòròfẹ́sọ sọyìnkà ẹ lè gbọ́ kẹ́ni kò fi ṣàdúrà láyé láyé ẹ lè gbọ́ kẹ́ni kò wọ́lọ́ mọ́sà wọlá táyé sọ láàrin kọ́lẹ̀ lè gbọ́ kẹ́ni kò pè ọlọ́ mọ́sà wọlọ́ ọbásanjọ́. Àwọn àfáà wọn dà kọ wọn pé bàbá wa ń ṣákí àfáà wa ń ṣákí mùkádàmù wa ń ṣákí ṣéhù wa ń ṣákí. Bàbá wa wẹ́lẹ́ ń jẹ́ bàbá wa wẹ́lẹ́ ń jẹ́ bàbá dáadáa wọ́n pe wọ́n máa fọlá wọn bẹ lọ́hùn èyí ṣe tí wọ́n ọ̀dá àgọ́ àwọn tẹ́mọ̀ kálẹ̀ wọn kò kí n bà náà ọ̀la gẹ́gẹ́ gan fọlá wíyọ́ adé kó àwọn ò tiẹ̀ mọ́ nkankan abá dín ní gbogbo nàìjíríà mo ní ẹdá dúró kò dé lọ́rin mo nílé kòyìn àdúgbò ẹ̀ gan láti lọ́ọ́ ṣe wá sí ládùúgbò ẹ̀ mo ní bàbá dín ní ti yín ní bàbá àdínì tí ń gbé òkè ta ahe tí ò tó bẹ́ẹ̀ tí ò léke àárín bàbá àdínì gbogbo nàìjíríà bẹ́ẹ̀ gbowó lọ́wọ́ wọn bàbá àdínì wọn nàìjíríà ní ìní o ọmọ tí ń kiri ẹ̀kọ́ kí ń lọ ní ọkọ̀ bó ti ṣàlùwàlá ní ìní kan ní bàbá àdínì nàìjíríà ayé amọ̀yán tàn tí ò dá ẹjẹ̀ ń gbé yìí mọ́. Fàyẹ́ ràn dì yá ń bi ìsinmi sọ́ọ̀lì mi. Ìwọ́n tó wá ń dùn nínú torí pa asọ́lọ́kọ̀ àbòsí láyé. Asọ́lọ́kọ̀ àbòsí inú rẹ̀ wá ń dùn. Àfíọ́sí di àbòsí wọ́n náà sì mọ̀ pọ́ǹsì àbòsí inú rẹ̀ wá ń dùn láyé. Èyí ṣe tó ń dùn nù. Kámọ̀ àlẹ́ ń kà mí náà lè mọ̀ sọ́ọ̀lì mi. Ọmọ ìyá àbòsí tó ti ṣe láyé ni ìwọ́n náà mọ̀ ká. Tazakaru al-kiyama. Máa ní ti ọjọ́ al-kiyama ẹni ọ̀tọ́ ọmọ rí ọ sá fún ọ tí ìyàwó rí ọ sá fún ọ tí wọ́n náà sá fún ọ. Fàlà amúrò ṣe dídò. Ìjọ náà ìjọ tó lé ní ẹ̀sìn ọjọ́ al-kiyama ìjọ tẹ̀ ń sọ jẹ́ ń joyè. Wà bá dìrì fi bàkíyẹ́tì Amẹ́ríkan. Ẹ ṣe rere ẹ ṣe rere. Ní ẹsẹ̀ o, ẹ má ṣe ká. Bẹ́ẹ̀ bá ṣe é jìyà. Bó ti rúkọ bá tó ìkà jìyà. Dájúdájú rẹ̀ ló wà mí sáré. Ìwọ̀n tà fi jẹ báàlẹ̀ ilé. Àfi ọjẹ báàlẹ̀ ilé ò sì ń dànkarú. Èyí ṣe tó ń dànkarú ọ̀nà ti kú mọ́ni. Àfi ọjẹ mọ́gà jìnnìlẹ́ ò sì ń da ogun karú.
esi ona ti pejo kan o lo mo gaji mi o to be ni ese re ni ese o a ma se ka e boro se o ti ru ko pa to ika jiya o jiya daju daju re oluwa ni san re ah ese iwo ya ta fi gogo mo so baba si lo ton o si mo fa leje mu die die bi keji o ma dun won mo gboro mo bi koju o ma dun won koju kun orina kokon mo orina kokon yukun o tun ma wo balu balu ese ko fe da fun oni ah ona ti ku mo ni iya je ere ni o se ire ni ese o e ma se ka o boro se bo ti nkan pa to ika jiya o jiya daju daju re lo so o si fura won po so ni olokan ikan monu yara re eni oba ti kan ogigi e mo be o si kan nanu ni ah njo wo na ba re leyin eri titi lo ko pa o si allah e si o fura ni oran ti ku ni oran ti adibotan ni allah o so lu e ma ma se re re ire ni ese o e ma se ga e lati gbe bi ma saye o ti nko pe to ika jiya jiya daju daju re olo yebu olo meko ope labaguta ye o se nkan kan be ogun lo nwa orogun ohun to wa ko wale kaluku wa nberu re ene ba mo loju lasan inu keri omo fo bi ko mo sun re ko mo jire ah baba to ko wale o si rora nkan si oni ah ogba gbe ri kiamo ni omo to ba lo re sa gba ko inu ko mo ri se eyi to ba ra moto won gbe pamo eyi to ba fo gba moto e gbe omo lo re o eyi won ni lo re baba o si fura ko fe yi oni dere ni o se ire ni ese o e ma se ka gbogbo omo satan le o ti nko pe to ika jiya e jiya daju daju re oluwa mi sare ah bon ba si nso orun re ni ko to be ko dahun atebi atare won ogboro fohun kilode tori won ti ma gbe oburu ologun kilo fogun se agirin ti te fawo e se nkan ohun da alegba te fawo e se nkan ohun da asirin ti e bo awo e ohun da oh o tun mu pangba atologbo ateyele laye o si de won meri na onjo allah gbokan tin se si o pangba je nga ologbo je nyaun ah baba o si lanu rara ah ah amo ti enu le ranu baba jonka jonka baba lawo ere ni o se gbogbo saki ojo loja le nko korun tan e ngbeyin kan alawo alawo wo ni yin abo le jibiti awo wo le le se e se koju omo ro ni sike dola amo ko elogun erun lawo yi e wa ko saki bori e mo rin ki e mo rin o ke gbe ngba na oro kan kini joro ebi kini kale nkun bi e ba ti pa wa nyan awa ta ngbe ilu enu oko gbogbo ilu be ba ti gbojan je hun e je gbogbo wo jade le kan na baba jade dari ogoro mo a pe kini ndun ga fe ri ebe yan ni eyin oloro e ni sun re e fura ni ire ese ire ni ese se ejiya bo ti nko pe to ika jiya daju daju re lo lu ami sare ese iwo balu ya ma rora aba fi ojo bada ku pase re mo pase pe mo wa nbe na ebe nikan lo ku nbe ki wo to re be ma gaji to ri re re ni ese baba fi ojo magaji mama ha pa se pe mo ti je magaji mi ni nbe lo ni ati sati lo lana agun ba ni sati lo ni wo na lo eyin oba eyin ta gba ile lowo lele ni ese e so mu gomina e so fa senator eni wo se rere awon ki won ni aye won o lo tan wo ko nbe won o tun re photo won ko won fe lo mi ha allah e ba fe la le se rere lele ni ese ire ni ese seka e gboro se bo ti nko pa to ika jiya daju daju re lo
Olorun po aye na po mora won nisin. Allah. Awon kan awon je apo mi o ni je magaji ta won. Awon kan awon je apo ni sele keji. Sele keji. Awon kan awon je apa agba garage. Dayila, Olorun wa fo gbo ko mora won. Awon olopa awon wo ran wa asiko owo ti won lode yi Olorun o je ta ogari bi o. Amen. Asiko ti won ni nbo wa yi. Eni won ba lo wole ni. Eni awon olokan ba je ore bi apoti ni. Mo ijiro se tu kalugu. Ere yo ma ya wa omo ata. Eronu rara. Eyin togi, awon to bi yi won fa be jona. Tori ton ba fa be jona kini ti e. Kawo nka wu fe je senator. Awa lo san paru ori ibu kan mo bi apa. Oni Olorun. Baba ma wole tele second time shawo komo gbe ogun tan awon ki akewo ngbaya oba wole iwon gbe o wole won po wo lele ni ate ire ni ate o ma se ka o ti ru ko peto ika ajia ejia ajuda jure mama rora eyin yawo wa be yi ba ti rowo tin se yi tan eyin yawo wa e mama rora ohun la di fun ohun le di fun baba yin ko je nkankan egbe baba yin ko je si amanu aburo oko yin ko je counselor iya tesin be lara yin bamu todu itun wa nbo e mama rora rere ni ese Bo ti u ko pe to ikaji ya